Kíkọ́ kéèyàn wà, ọpẹ́ ní kọ́ máa dún, ó ṣe máa dúpẹ́ lọ́wọ́ ilé tó máa lè lọ́wọ́ lọ́wọ́ bá ní. Hallelúwà, ọba Káyọ̀dé Adétọ́nà, òsìkéyàwó jáde. Ọmọ bàbá bàtà ẹ̀ wọlé mi, bàbá ẹni tí ilẹ̀ mi, àti bàbá lọ́wọ́ wa. Bàbá tó fi ìsìn lórí àdúgbò, ó tó padà tó lé. Gbogbo ọmọ ládé ládé, gbogbo ọmọ ní ibi rẹ̀. It's a celebration of life. Look at this, look at that tunnel. Oh, la la mi, oh, la la mi. Ìfẹ́ àkàyẹ̀lú wa, sí ìwà kílẹ̀ ẹ̀yẹ̀wò. Àwọn ẹ̀hẹ̀ ọlọ́wọ́ bá. Bàbá ti ṣe wọ́n tó lè ṣe, ó bẹ̀ kí ṣe ní dáadáa. Ṣé kúrú ní sinmi fún? Gbogbo tó wà ní sílẹ̀ ọ̀rọ̀ tó kọ́lé gbogbo aláwọ̀. Ìwọ̀n tó ń bá mọ nílé òbí, wàá mọ̀ nínú ara o, aṣọ kan gidi nù o. Nǹkan gidi ló bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá jábọ́ lára kí ó ní gbé. Ayẹ̀dẹ́ àkè. Yóò sí ní bó bí kábíyèsí ọ̀gbà Adétọ́nà Síkírù Káyọ̀dé mo dúpẹ́ fọ́lọ́run bá wípé mo lọ́kọ̀ tí ìrètí láti mo máa bá mi ní bàbá gidi bàbá lálùbá Káyọ̀dé Adétọ́nà ọ̀rọ̀ rẹ̀. Àwọn adúgbòlówó president, Federal Republic, àkọ́bí olóòtú rẹ̀. Ẹkú ìfẹ́, ẹkú àbẹ̀wò, gbogbo ẹni dúpẹ́, ìlú Ìjẹ̀bú dúpẹ́, gbogbo akílẹ̀ Ìjẹ̀bú dúpẹ́. Gbogbo àwọn ọmọ alálẹ̀, gbogbo wọn dúpẹ́. Adúgbòlówó yìí, dúpẹ́ ìyọjú sí wa kájẹ́sì, ọba Adétọ́nà. Ẹlọ́ṣẹ̀ kúndùkúndù méje ìlàyà mẹ́fà. Ìyẹn ní bíbí ìrètí òṣèlú wọ́rà. Kájẹ́sì Adétọ́nà ṣe kàkà tó fi jáde láyé. Ṣé kú sí fún? Fọ́sibẹ̀kì Olúrẹ̀mí, Adúgbòlówó yìí, ẹkú àdúgbò lọ́tún. Rẹ́mi, ọmọ kú ṣe é ní àlá ní Ìjẹ̀bú Òde. Olúrẹ̀mí, ilé ló wà. Ayé ní ọmọ, níbo ló rẹ̀ bí láìsẹ̀ ìjọba? Ọmọ ìkúṣẹ́ ní àlá nínú Ìjẹ̀bú Òde. Ayọ̀pàkọ̀ bí olóòtú rẹ̀. Adúpẹ́, lọ́wọ́ gbogbo ìgbẹ́ ìgbà pẹ́sidẹ̀ntì wa. Honorable Minister, member of the Senate, member Federal House of Representatives, àwọn tó pẹ́ fún chief corner, tó tó ń lọ lórí chief corner, His Excellency, gbogbo ìpínlẹ̀ tó kù, ọmọ bàbá kan ní ọdún, ìwọ ni mo kí, òkú alábẹ́lá kú o, òkú alábẹ́lá kú o, ẹkú àdúgbò ló ti gbogbo ẹbí dúpẹ́. Lórúkọ gbogbo ọmọ bàbá kí lè jẹun, ké wá ní ọ̀sìn mi, àìsí olórí ọkọ̀ ọba, ìjàpá yẹnu, ó fà lóko yìí kí ẹ, ẹ̀bá ọmọlẹ́rú, sílé bàbá àti ara bá mi. Ọba Adétọ́nà Káyọ̀dé, ó ṣe wọ́n lọ́lẹ́sẹ̀ o.
tọ́nà. Ó ní ibi tó ń fọwọ́ sí, ibẹ̀ ni kọ́wọ́ máa gbé. Ilé òun fẹsẹ̀ sí, ibẹ̀ ni fẹsẹ̀ wà. Àṣẹ ní tọ́lá, ìyẹn ti di ṣiṣẹ́ kábíyèsí àgbẹ̀tò. Ṣòwò lábì, àbájú lé fún ẹ o. Gbogbo àwọn àyẹ̀wò làbọ̀ látọ̀rí ìtúbí máa akílẹ̀ ìjẹ̀bú akíyí ẹ̀kú àyàfẹ́ rẹ̀ kú o. Ọmọ bá mo fà mí. Ọmọ bá tó yẹ wẹ̀ mí. Ó jẹ́ pàṣẹ lórí ẹ̀sìn. Àti gbogbo àfá àbẹ́bẹ́bẹ́ lákìlẹ̀ ìjẹ̀bú. Àtẹ̀yìn kàbẹ́ẹ̀sì kàbẹ́ẹ̀sì ẹ̀ wá láti. Ṣíbi máa wẹ̀ tọ́lá ẹ̀. Ṣíbi máa mi gbàgbọ́ láì. Gbogbo ẹ̀yà ni wọ́n náà adúgbò lọ́wọ́ yìí. Àìdá mọ́kànlá ọ̀pọ̀ àdúgbò tí ó. Gbogbo ẹ̀yà ayé tó wá o. Ẹ wá láti lóko. Ẹ wá bá wa kẹ́nu. Ẹ wá kí wa celebration of life. Gbogbo yìí tó dúpẹ́ mọ́. Wọ́n ní àyẹ̀wò bá wọn jẹ̀ bí ọ̀la ṣùkọ̀ ẹ̀mí lẹ́kùn. Àyẹ̀wò àwọn alákẹ́sì. Ọmọ ọlọ́mọ pọ̀ títí ọlọ́tí ò lẹ́kùn ọ. Àwọn kábíyèsí àgbèrè ìtọ́nà kò tí. Àyẹ̀wò ẹ̀kọ́ ara fẹ́rẹ̀ náà. Òye kan wá sàròjò orí gbogbo wa. Àyẹ̀wò ọmọ wa pàtàkì.
gbogbo lálẹ́ lálẹ́ láti ẹ̀jọ̀bú ó kí ẹ̀kọ́ àfẹ́ ààbò àwùjọ ìrọ̀lẹ́ o. Àwùjọ ìrọ̀lẹ́ gbogbo ọmọ bá láti ẹ̀jọ̀bú ó kí ẹ̀kọ́ àfẹ́ ààbò àwùjọ ìrọ̀lẹ́ o. Mo bá ní ṣàjọ̀bú ẹ̀kọ́ àfẹ́ ààbò àwùjọ ìrọ̀lẹ́ o. Mo kẹ́kọ̀ọ́ ní ọjà àti gbọ́mẹ́tẹ́ olóyè. Ojú gbogbo kò bàjẹ́ pẹ́lú ẹ̀kọ́ àfẹ́ ààbò. Ojú gbogbo ọdún bá ìdásù ẹ̀kọ́ àfẹ́ ààbò. Gbogbo ọdún bá ìdásù ọdún yìí ó ẹ̀kọ́ àfẹ́ ààbò. Ojú gbogbo ọmọ balógun láti ilẹ̀ ìyàwó lábòrí balógun lò ẹ̀kọ́ àfẹ́ ààbò. Gbogbo ẹni tí bá sí ojú ẹ̀kọ́ àfẹ́ ààbò. You are my ọba Káyọ̀dé ojú gbogbo lórí ọba ẹ̀kọ́ àfẹ́ ààbò. Gbogbo ọmọ ọba ẹ̀kọ́ àfẹ́ ààbò.
ní gbogbo.